Ìwàjọ ìwà ní jẹ́ ọ̀rẹ́ jọ ọ̀rẹ́. Ìwàjọ ìwà ní jẹ́ ọ̀rẹ́ jọ ọ̀rẹ́. Ọ̀bàrà wọ́n rí ẹlẹ́fìrì àmúlẹ́nu ó jabẹ lọ. Òfò ààrè ló dífá fún ajá tí ń ṣọmọ alábòró àkókó. Ló dífá fún Olúgbẹ àdá. Ọmọ bọ́kọrẹ òkú àgan ló dífá fún òrí-òpómú. Ọmọ akájalọ dẹṣe ní ìgbà láéláé. Ajá, Olúgbẹ àdá àti òrí-òpómú, àwọn mẹ́tẹ̀ẹ̀ta òun ni wọ́n jọ jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn. Ọ̀rẹ́ tímọ́tímọ́ wọn wọ̀ débi wípé iṣẹ́ kan náà ni wọ́n jọ ń ṣe, ọdẹ kan náà ni wọ́n jọ ń dẹ. Làwọn mẹ́tẹ̀ẹ̀ta bá kú jọ dá òwò pọ̀ wípé káwọn jọ mọ̀ ṣe. Ṣùgbọ́n bàbá aláwo wọn dífá ọ̀bàrà ọ̀pọ̀nrín ẹlẹ́fìrì amúlẹ́nu ó ju abẹ lọ. Òfò ààrè ó dífá fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ajá, Olúgbẹ àdá àti òrí-òpómú, wípé ẹnìkan nínú wọn padà fi wọ́n hàn, tó túmọ̀ sí wípé ó ṣeé ṣe kí ẹnìkan kó gbẹ̀yìn bẹbọ jẹ́. Àmọ́ wọ́n kọ tí ọ̀gbọ́n sí ìkìlọ̀ tí baba aláwo ṣe fún wọn. Wọ́n ń bá ọ̀rẹ́ wọn nìṣó. Kò sí ohunkóhun tí wọ́n fẹ́ ṣe tí wọn kì í pera wọn. Ẹ mọ́ gbàgbé, oko kan náà ni wọ́n jọ ń dẹ, ìgbẹ́ kan náà ni wọ́n jọ ń dẹ, nítorí wípé nínú igbó làwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ ń gbé. Wọn kì í ṣe ẹranko ilé débi tí wọ́n wà ní agbègbè táwọn èèyàn wà. Ẹ mọ fìrì ń di ọ̀kẹ́, àlọ́kó ló ń kígbe, gbéwìrì, jàgùdà pàálí, olè. Iṣẹ́ táwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ ń ṣe nù. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí níṣe ni wọ́n ó déédéé kóra wọn yóò dínú oko olóko. Bó bá jẹ́ pé iṣu ló ní ṣùgbìn, tó bá jẹ́ pé àgbàdo ní yíyanẹ, bó bá sì jẹ́ wípé àwọn nǹkan tó jẹ mọ́ èso lọ́wọ́ òkè ni, wọ́n ti dédìí rẹ̀, wọ́n ti jẹ́ tán. Bólóko ọ̀bá ṣọ́ra, bólóko ọ̀bá dóko lọ́jọ́ kejì, pàgà ní ọ̀bọ̀ lẹ́nu olóko wípé òfòrè owó ti lùgbẹ́. Olóko wá ń roko kò rówó mú délé. Pé lọ́nà wo ni wọ́n ń gbà á jalè nínú oko olóko? Ṣé ẹ rí Olúgbẹ àdá ń títí ẹ̀ yóò lọ bọ́ sí àárín igi tí ọ̀gá púpọ̀ láàrin oko ni ó lé téńté sí. Yí àmọ́ wo ibi tí ààlà oko ti bẹ̀rẹ̀ tó fi dé àgbọ̀n ibi tí oko gan tó parí sí. Ṣùgbọ́n ṣé ẹ lórí-òpómú? Orí-òpómú ògùgì kan lọ ní ṣóńṣó. Bọ́bá ti dókè rẹ̀ ní téńté, òun gangan lórí àyíká. Bí àlejò bá ń bọ̀, bí olóko bá gbé ẹsẹ̀, òun ibẹ̀ ni máa ń dúró sí. Wá rí ajá ní ìdí igi kan lòun ọ̀rá dúró sí, tí ó mọ rọra wò lọ́ọ̀kan, yóò wò lósì, yóò yẹnu fẹ̀fẹ̀fẹ̀fẹ̀fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ kó lè mọ̀ bólóko ń bọ̀. Nígbà tí Olúgbẹ àdá ọ̀bá pe òrí-òpómú, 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 kòwáwó, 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 òun lórí-òpómú ń sọ. Ẹni bá ti mọ bí wọ́n ti ń ké nínú igbó, bẹ́ẹ̀ bá mọ ẹranko tí ń jẹ́ Olúgbẹ àdá àti ẹranko tí wọ́n ń pè ní òrí-òpómú. Nígbà tó bá ti ṣe léyìí tán, ajá tó ṣì kẹta wọn tó wà nídìí igi kan ní gẹ́rẹ́jẹ́, ó gbọ́dọ̀ sọ fún wọn bó bá rí ohunkóhun tàbí kò rí nǹkan kan. Níṣe ni ajá ó ṣe gbogbo. Ìtumọ̀ rẹ̀ ni wípé ọmọ orí nǹkan kan o, gbogbo yín pátá ẹnìṣó nínú igbó. Níwọ̀n bá àgbà tí wọ́n bá ti ṣe eléyìí síra wọn táwọn mẹ́tẹ̀ẹ̀ta, báyìí lórí-òpómú ó fò láti òkè ó di ilẹ̀ ìpì. Bẹ́ẹ̀ náà sì ni Olúgbẹ àdá, òun náà bọ́ sílẹ̀ látòrí igi tó rọra dúró sí òun náà bẹ́ lulẹ̀ àfi pa. Báyìí òun náà ni ajá ọgbà yá wọn, làwọn mẹ́tẹ̀ẹ̀ta máa lọ. Ó dínú oko olóko. Bí wọ́n bá ti dé inú oko olóko yìí, àgbàdo yíyá bẹ̀rẹ̀. Iṣu oníṣu ti lọ. Gbogbo ohun tí olóko bá gbìn gẹ́gẹ́ bí ohun tí yóò tà
tí ó fi jẹun gẹ́gẹ́ bí èrè oko yíya ni wọ́n yá. Ọ̀rọ̀ yìí tojú sú àwọn tí wọ́n jẹ́ àgbẹ̀ ní ẹ bá pera wọn jọ wípé kó lè máa lọ báyìí, a lè máa wòran àti dẹ́tàkúté títí kò mú ẹnìkankan tí ń wá jẹun nínú oko wa. Ní gbogbo wọn bá gbìmọ̀ pọ̀ ní ẹ bá pé ìta ṣe rèé o, kó ní kálukú kó mú ọfà tó mú dáadáa kí wọ́n máa lọ ṣọ́ oko wọn ní òru. Àwọn olóko ṣe bẹ́ẹ̀ o. Nígbà tó di ọjọ́ kan níṣe làwọn mẹ́tẹ̀ẹ̀tọ́ mọ̀ wípé àwọn tí wọ́n ní oko wọ́n ti rẹ́ka wọn sínú. Ẹ mọ̀ túmọ̀ rẹ̀ kéèyàn ò ní èèyàn sínú. Ìtumọ̀ rẹ̀ gan-an nu tàbí kẹ́ ẹ pé wọ́n rẹ́kẹ̀ èèyàn. Àwọn ìgbésẹ̀ yìí àwọn ọlọ́dẹ ti wà nínú igbó pẹ̀lú ọfà ní ọwọ́. Báyìí òun làwọn mẹ́tẹ̀ẹ̀ta wò gáúgáú. Wọ́n rí wípé ojú ti pa, ẹsẹ̀ ti pa, ọwọ́ ti pa, ẹ̀já bọ́nú oko. Ṣé ẹ rí ilẹ̀ tí Olúgbẹ àdó pé kóun ó fò sí báyìí? Ọfọ̀ ẹni tó ní oko lọ́ba àfi pa. Ilẹ̀ bámúbámú òun ló kú sí o. Báyìí òun ní òrí-òpómú lọ padà gun igi lọ lówó òkè. Bẹ́ẹ̀ ní ń fò láti orí igi kan, ó ń fò sí ibòmíì, ó ń fò láti orí igi kan, ó ń fò sí ibòmíì, ó ń fò láti orí igi kan, ń fò sí ibòmíì. Bájá ti ń sá eré wípé kóun sáré kóun wọ ìgbẹ́. Bẹ́ẹ̀ ló lóko ìgbáyà àjá sáré títí bí ìkọ́wọ̀gbẹ́, àmọ́ lóko ọ̀padà. Àìpadà olóko yìí ló jẹ́ kó rí ajá mú o. Mímú ajá tó mú ajá ṣe ẹjọ́ ẹ mọ́ pa mí, ẹ dẹ́mi mi sí, bẹ́ẹ̀ bá dẹ́mi mi sí, ìrìn dájú wípé mò ń mú yín lọ bá akẹgbẹ́ mi tó sá lọ. Ẹ dẹ́mi mi sí, ẹ dẹ́mi mi sí, ẹ jọ̀ọ́ ìmú yín lọ bá akẹgbẹ́ mi tó sá lọ. Igbe ẹ̀bẹ̀ àforíjì dídẹ̀mí rẹ̀ sí òun ni ajá kígbe títí nítorí wípé ní ìrù báyìí lolóko ti gbá a mú. Olóko bá pé bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀ ó wá okùn nínú igbó, ẹ máa gba bẹ́ẹ̀ ni ó mu bó ti so mọ́ ní ọrùn. Ó di ilé o. Bí olóko ṣe bẹ̀rẹ̀ sí ní tọ́jú ajá rèé. Ọjọ́ kìíní lọ, ọjọ́ kejì lọ, ó ń lọ bẹ́ẹ̀. Ajá bẹ̀rẹ̀ sí ní mojú olóko. Lolóko bá di olówó ajá. Nígbà tó tọ́jú ẹ̀ dáàrin kan ló bá pe ajá, ọ̀yá ǹṣò, akẹgbẹ́ rẹ̀ tó sá lọ ń jò ní o, ọ̀yá wá mú mi lọ ọbẹ̀ ní pápápá ní wàrà ṣẹṣà. Ni ajá bá lé iwájú, bẹ́ẹ̀ lolóko náà tẹ̀lé lẹ́yìn. Báyìí lajá ń fimú fílẹ̀ kiri. Bí ṣe ń fimú mú ilẹ̀ káàkiri, bẹ́ẹ̀ ní na etí sókè níṣẹ́ lu nínú igbó. Nígbà tó dáàrin kan ó kẹ́fìn ibi tí òrí-òpómú dúró sí. Bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní jùrù ló ń ju ìrù rẹ̀. Ẹ mọ̀ pé májá bá ti rí ni tóró lówó rẹ̀ níṣẹ́ ni mò ń jùrù, ní bá ń jùrù níta ń jùrù sí olówó rẹ̀. Lolówó rẹ̀ bá kẹ́fìn wípé ń gbìyànjú láti sọ nǹkan kan fóun ni. Lọ́gán tí òrí-òpómú torí olóko àti ajá tó pé kóun ó fò sí orí igi kejì báyìí ni olóko ń bá ta ọfà. Báyìí ó ní ọfà ba òrí-òpómú o. Bí ọwọ́ ṣe tẹ̀ ẹ́ rèé. Láti ìgbà náà òun ni ajá ló ti di ohun tá à ń sìn nínú ilé, ló sì di ohun tá a fi ń wá ẹran tàbí wá ẹnikẹ́ni tó bá hùwà ìkà tàbí ìwà ìbàjẹ́ kan. Dòní olónìí lajá fi di ẹranko ilé o. Ẹ rántí ọ̀bàrà ọ̀wọ́nrín ẹlẹ́fìrì amúlẹ́nu ojú abẹ lọ. Òfò ààrè ló dífá fún ajá tí sọmọ alábòró àkókó ló dífá fún olúgbẹ àdá. Ọmọ bọkọrẹ òkú àgan ló dífá fún òrí-òpómú. Ọmọ akájalọ dẹṣe. Kò jù báyìí lọ lónìí o. Fọlúkẹ́ ọmọ bàbá Akínyẹmí oko tó èdè tí fèdè kọ́mọ elédèlédè kọ́mọ elédè kó lè bá àpèrègédé ní èdè bàbá tóbi lọ́mọ. Òun náà lórúkọ tèmi jẹ́. Ire gbogbo lọ́dẹ̀ wa lónìí. Ẹ ṣeun.